Mini mọ̀sítrátù àjàgbé, ọmọ Amusa. Níbo ni àkílẹ̀ òkú àdúgbò mi ta wà? Adélé orí ni o. Lálẹ́ ànàbí aago mọ́kànlá la wọlé sùn o. Rárá sí dáwó robota yìí, aago mọ́kànlá la tilẹ̀kùn. Nígbà tó rí 5:30 ìdajì, ìyàwó mi fẹ́ gbálẹ̀ ló sílẹ̀kùn ló bọ́ síta. Ló ti rí tẹ́tí rárẹ́ pàṣẹ òkèun tíbẹ̀ ti gì lọ. Ó ti sáré pariwo nu. Ẹ gbà wá o, ó ti wú sáré ìmọ́júmọ́ o. Bàtà ń dáre bẹ́ẹ̀ lóòótọ́ parí pé bẹ́ẹ̀ ni. Báwa náà ṣe bẹ̀rẹ̀ sí ti pariwo nu. Àti 5:30 la ti pariwo. Ta ni ẹ̀yin fura sí pé bóyá ó lè jẹ́ àwa fura ju pé tá a rí ní alẹ́ àná. Má ọkùnrin kájú omi ní 8:30. Dọ́kọ̀ lọ dúró mọ́ mi skul yẹn. Ṣùgbọ́n a rí pé ọdún ti ń bọ̀. Ìtíkálù bí ẹsẹ̀ máa ń ṣe nìyẹn. Kọ́lá má jà lẹ́rù òlélé. Mo ti ní tí títsà yẹn bá dé láàárọ̀ gàmà pé wọ́n pé níta bá ní tó jẹ́ nǹkan tó ṣe tó lè dùn yìí mẹ́yẹn ẹ páàkì ẹ̀. Torí pé láti ní ìjẹta láti rí tán pààrà àbẹ̀. Ọ̀tọ̀ tún ní nígbà tí ẹni yìí tún dé. Nígbà tó bá ní tẹ́ǹgì erégé ló tún wá padà dé. Mo ní èyí ọmọ yẹ kókò. Ó yẹ mọ́ fi sí lọ. Bí erégé ó tún padà wá. Ó wà lọ rọ́ white seed. Á lọ ojú ẹ. Ó wà lọ rọ́ white seed. Ó wà tún dúró mọ́ bẹ̀ náà gé. Bá a ṣe wá gbé ọkọ̀ jáde nu. Bí wọ́n tẹ́lẹ̀ àwọn ọlọ́gbọ̀n burúkú ń bẹ ládùúgbò yìí. Torí ẹ̀ àwọn ti ṣàkójọ. Bí a bá ti dé lórúkọ bàbá tó bá dàmí mímọ́, ó yẹ ẹ̀wọ̀ gbó lọ. Ẹ̀wọ̀ gbó lọ. Ẹ̀wọ̀ gbó lọ. Ọkọ̀ ní wẹ̀ pẹ́gọ́ la yẹ́ ti òkú láì pa àwọn ẹni ibi àdúgbò yìí. Àṣàtúndẹ̀ kò mọ. Ó wá dé ní òpó náà ó yà báyìí. Èmi náà wá tẹná fóònù tì. Ní bá ń lọ, fòmọ́tò ṣùgbọ́n ẹnìkan kò tiẹ̀ wà kíntàn nu wa lónìí ní gbogbo àti ẹ̀gbọ́n nǹkan kan bàbá tó bíbi ti sisi ọdẹ rí àbúrò bàbá yìí ti sisi ọdẹ rí tó yẹ pé iṣẹ́ nǹkan yẹn ti wà lára mọ́ mo èso òdi 5 kan tó rọrùn sùn àwọn náà làwọn ọ̀gbọ́n nǹkan kan àgbọ́n nǹkan kan wọ́n sunú yàrá yìí o àgbọ́n nǹkan kan o àbí tó ń sin bí oṣù mọ́ bí àgbọ́ o. Ìgbà tá a jítà rí báwọn. Ìgbà tá ẹ rí arákùnrin ẹ̀ṣẹ́ fi tó àwọn bóyá àwọn láńdọ̀ ìbílẹ̀ sí bóyá àwọn ìṣẹ́. Ẹ ó bọ́ ní sí wa. Àwọn àti ọlọ́pàá bóyá lu tẹ́tì wọn ló fẹ́ kí gbé. Mo ní tí ẹni yìí bá rẹ torí olùkọ́ iléèwé yìí ni. Mo ní màá sọ fún pé ká chẹ́ǹjì kí wọn. Kọ́kọ́ tó bá lágbára kú òǹbẹ̀. Bá a ṣe ronú lánàá nìyẹn. Ìgbà tẹ́yìn náà ti rí tó wọ bóyá kẹ fi tó àwọn èèyàn létí níbi àwọn. Ilẹ̀ ti sú lálẹ́ àná ẹrù bá wa bá a ṣe ṣàkónú. A lè kọ mọ́ títí títí tó kò bá pààrọ̀ ìgbà lánàá. Táà gan kò sọ̀rọ̀ o. Ó tún tóná tán. Ó tún dúró ń bẹ̀ ọ́. Mo ní kò sí tó gbé. Lórúkọ Jésù olè mi ò ní ìjà wa. Olè ẹ yọ. Bí ẹni tí ó gbé nǹkan la pè é. Bóyá ka tún tábá tún bí ẹlòmí ka tún ń gbọ́ nǹkan tó máa ṣe. Ọba náà lọ mo nílé àwọn náà la pèrò. Bẹ́ẹ̀ni oyè mi. Ike bàbá àbẹ̀jì náà bọ́ ni na. Ẹ jẹ́ ká tún bí ẹlòmí pé bóyá ọkùnrin tó bá wà nílé. Bàbá àbẹ̀jì. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ níbí gangan lánàá. Wọ́n jí mọ́ ẹ̀. Bí àti máa di ní ibi ọwọ́ tẹ́lá rẹ̀ ló ti sùn lé o. Bí àti mo bẹ̀rẹ̀ sùn. Àti pé níbi ọwọ́ mi ẹ̀gbẹ́ mi sùn ará gan pé bóyá mo máa torí mi máa ń sí wíńdò tèmi lè rí ti o. Ẹ sùn ní bí ọwọ́ mi. Ẹ bí ọwọ́ mi. Ẹ wàá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ bí díẹ̀. Bóyá wọ́n wulẹ̀. Wọ́n ara pé bóyá wọ́n ṣe wulẹ̀ ara. Bí tó ń bí gẹ̀mí ìgbọ́ ẹni tì mí tó lédè ẹkàn jí láàárọ̀ náà ni bá a báyìí. Láàárọ̀ ìyàwó mi ló dẹ̀ bọ́ nígbà tó bọ́ tàbí wọ́n ní kó wọn gbálẹ̀ dàjí. Ó ṣàṣì rí pé irú ìyẹ̀pẹ̀ òtútù wọn máa dà sórí tí gbogbo ẹgbẹ́ gbogbo rẹ̀ gbẹ. Wọ́n tún wá bí ìlọ́wọ́ mọ́mí wọn tún wá wọlé lọ pé mọ́mí wọn o ẹjọ́ sì ti pé bóyá ìyẹn lè da omi kan sí ìgbìmọ̀ tàbí ìlú. Ẹ̀yin sáwọn ni àwọn domi ọ̀rọ̀ yẹn tó yẹ̀ ń ṣe bọ́n yẹn sọ ọ̀rọ̀ yẹn ní àárọ̀ ìmí rò pé bóyá àwọn ọ̀sẹ̀ àbáwọn ọmọ kékeré ni wọ́n da omi ìmí kan ìmí òkè ẹ̀ bí wọ́n ṣe ń jọ ń wò tó sọ pé àwọn awú kínní ni o kìnní ká ìmí wò pẹ́ eré ni gbogbo eléyìí jáde. Next thing èmi náà wá padà wá wo kínní yẹn pé kínní yìí ṣe ìyípẹ̀tàn ẹ̀ṣẹ̀ wà dà bẹ́ẹ̀ wọ́n wú nǹkan jáde ibi téèyàn wù kan ìsàlẹ̀ jáde mo tún wá mú ìyẹ̀pẹ̀ mo tún wá gbọ́ sí ti ẹ̀
oro pe bi kini gangan ni ah mi na wa wo ah tori number 1 si me bi ese gangan ni bi ese ni gangan ni ti mo san ni amo se wa ri kini ki se pe boyo ese ese la du o se ese ma se la eh eh aro elemi na to gbo o se mo se le ko se mo se le ti tesco mi ma wa o se mo se le o le ma wa e lu je meta mo wa ni ta so le ti ni aro yi ni afa mi ba ti pe ah ele kan ni adugo be awon ti mo daada to so pe won e ojo keji ti bi ojo ta so ke pe ojo kejo ta fi si oni to si wa ta so ko won to da po awon eyan ba lo mu awon ka se pe ru nkan ba yi mo se le amon kan temi to ri ni adugo yi emi o ran de gidi kan kan adugo adugo lati ba tutu a ma se le se akitiyan wo lawon boya awon german landlord akitiyan won gbogbo àwọn èèyàn kú máa lọ sọ ẹmọ ẹyìn ló ti ń ṣẹlẹ tẹlẹ wọn ti ẹrọ gbogbo ọdún ẹyìn ló pé àárọ ìgbà yìí tó gbọ ògbélé ẹ bí gbogbo bàbá yìí àmọ kò sùn mọdọ wa bí bàyí bí ọnà òkè ìjìnlẹ ọdọ wa ọdẹ kan tẹmí dẹ torí tí wọn rí bí àwọn ọdẹ tí wọn máa ń mú bí àwọn òwò ọdẹ wa kò yìnbọn rí àfisẹ pé tọdẹ wa yìnbọn rí wíwà lẹyìn ìgbà tí nígbà tí dájú wa fi ṣiṣẹ láàrin yìí la máa ń gbọgbọ tó yẹ pé ilẹ máa rí pé ẹni bọdì kò tiẹ sí pé bóyá wọn gé nǹkan wọn. ṣé bí àdúgbò ṣe tóbi tó ọdẹ kan péré ni wọn ní. ọdẹ yorùbá la ní wọ́n ní ọrí ẹnìkan tó lọ ìwò white tó lọ ìwò funfun mọ́ ra níbẹ̀ yẹn lánàá ṣé iná wà nígbà yẹn ṣé wà nígbà yẹn mi wà ní àmọ́ mi ò mọ̀ bóyá ní ọmọ tètè sùn kan tí bóyá ẹ̀sùn wọlé sùn wọ́n ní ọmọ èyí lọ nígbà tó máa di ìjọ kejì nígbà tí ó máa dàárọ̀ ní ọmọ tó lọ fáwọn ọ̀rẹ́ nìkan tí ó dé mẹ fáwọn ọ̀gá làwọn ilé fún mi wọn ni ẹ rí pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ ẹ̀ sọ pé èmi kúmọ lè wà yìí ẹ mọ iye àwọn ènìyàn tán bá wo àdúgbò wa nígbà yìí wọn máa sọ pé ojú ọkọ dìde sí wọn èmi gangan mọ ọkọ máa ń dìde tí n bá ti dìde báyìí mi máa jáde ní àwọn anybody àti everybody jẹ aláwọ̀ tó yẹ pa máa límọ̀ tó yẹ kó fi oríṣẹ́ ṣe ní àdúgbò sí òde tó lè wá lágbàkọ̀ lè ríṣẹ́ ìwọ̀n.